sẹ́yìn mo ti bá wa sọ̀rọ̀ nípa rẹ̀. I told us that 4 years ago I have spoken to us concerning it. níbi kókó karùn-ún yìí This àwọn fifth ṣiṣẹ́ one. tó lágbára lórí ẹ̀. We normally work on it. kókó yẹn dẹ̀rẹ̀ ibẹ̀ ní ìjákulẹ̀ tí mo ń wájú. And that is where disappointment normally come from most of ẹ the wo bí time. dáadáa. Look here very o ti well. mọ sẹ́tọ̀ fẹ́ ṣe. You know the work you want to do. o ti ń ṣiṣẹ́ yẹn. You're already working. o ti ń gbàdúrà. You're already praying. àdúrà rẹ ti ń gbà. Your prayer is iṣẹ́ rẹ ti answered. ń lọ sókè. And your career is moving àwọn forward. ènìyàn ti ń mọ sẹ́tọ̀ yàn láàyè. People know your career. ṣùgbọ́n nǹkan kan wà fún ọ ó kùnà rẹ̀ púpọ̀. But there's something that you need that you èyí have. náà ní ìdámẹ́wàá rẹ̀. And it is your tithe. bí tó ti kùnà fún ni ẹ o. Your ó ń tithe. ṣiṣẹ́ lóòótọ́. Truly you are working. àwọn èèyàn dá ẹ mọ̀. People already pé recognize iṣẹ́ you rẹ ń lọ sókè. for your work. bó ṣe ń gbàdúrà lọ́lọ́run ń gbọ́. As a prayer, God is ṣùgbọ́n answering níbi prayer. ìdámẹ́wàá yìí For your tithe, ibẹ̀ ló ti ń ṣera rẹ̀. that is where you are harming ó yourself. ń ṣera rẹ̀ púpọ̀. You are harming yourself. ìkùnà ń wá nípa ìdámẹ́wàá rẹ̀. Even blessings come through your òun tithe. fún kòkòrò ajẹnu láàyè láti ṣiṣẹ́ lórí ohun tó yàn láàyò. You are allowing evil insights to penetrate in your work. kókó karùn-ún ó ní ìdámẹ́wàá The bí a ṣe ń first san ìdámẹ́wàá point rẹ̀. is how we pay our tithe. gbogbo iṣẹ́ tó bá ń ṣe láyé Every work that bí is a ṣe on ń san earth, ìdámẹ́wàá rẹ̀. how to pay the tithe. ọ̀pọ̀lọpọ̀ mọ̀. Many people don't know. ẹlòmíín rò pé ìdámẹ́wàá jọ ọrẹ. Some people think tithe is like offering. ìdámẹ́wàá kì í ṣe ọrẹ. Tithe is not an àṣẹ offering. ọlọ́run ni pé ẹ mú gbogbo ìdámẹ́wàá sínú ilé mi. ntọ́lọ́run paláṣẹ rẹ̀ nìyẹn. It is a commandment of God that you should bring out tithes to my house. ẹnìkan kó bá lọ sínú ìwé Málákì. Somebody should go into the book of Malachi. ẹ bá lọ sínú ìwé Málákì. orí kẹta Malachi chapter 3, ẹsẹ̀ kẹjọ. verse 8. bẹ́ẹ̀ni. ẹ̀hẹ́. yes. ẹ̀hẹ́. ẹ máa gbọ́ o. Listen, yes. aha. nítorí rírẹ́ la ó fi yín rẹ́. Ye shall be nítorí pé called. ẹ̀yin ti jà mí ní olè. because you have robbed me. yes. aha. yes. ẹ̀hẹ́. ẹ̀. yes. ẹ̀hẹ́n. kí hallelujah níbí. Hallelujah. ẹ̀yin tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ yìí kí hallelujah. Hallelujah. ọlọ́run ti pàṣẹ rẹ̀ God has commanded it pé kí gbogbo ọkàn láyé that every soul on mú earth ìdámẹ́wàá wá sínú ilé mi. bring tithe into my house. níbi ìkùnà ọ̀pọ̀lọpọ̀ ti dére o. And this is where many people normally miss it. mà téèyàn bá gba 1,000 If one should collect 1,000 nídìí iṣẹ́ in tó the yàn láàyò work that you have chosen, tó bá fẹ́ mú ìdámẹ́wàá wá rẹ̀ wá. and if you want to bring the tithe, ẹ jọ ìdánilẹ́kọ̀ọ́ ni kì í ṣe wàásù mọ̀ ṣe o. it is a teaching, kí not ni a sermon. kí ni ìdámẹ́wàá tó máa mú wálé. 100 naira. ẹ 100 naira. ẹ jọ nínú 1,000 àti 100 naira Out of 1,100 naira, 100 naira mélòó lẹ́rìí nínú 1,000. how many 100 naira will you see in 1,000? àwọn ní ẹmu ẹyọkàn wa nu ọrùn mẹ́wàá yẹn. Now ẹ gbọ́ sọ́pọ̀ jù. bring one out of the 10. dá mi lóhùn. Is it too much? ibi tí ìkùnà ti dére o. This is where many people miss it. kó mú 1,000 mú 100 naira wá bẹ́ẹ̀. Out of 1,000, bring ó ní 1,000. kí òun ó lè bá kòkòrò ajẹnuru wí He said lórí that- iṣẹ́ yín. So that you can rebuke the devourer for your sake. ọ̀pọ̀lọpọ̀ kòkòrò ajẹnuru ń jẹ sẹ́ẹ̀ rẹ. There are many devourers in your o work ò dẹ̀ fura sí i. and you don't know. ó ti ń jẹ́ ti pẹ́. It has been eating it for a long bí kò time. ṣiṣẹ́ kálòmí ò tún máa jèrè iṣẹ́ tí wọ́n ti ṣe. Like for you to work and someone else to benefit bí it. kò yẹ kó o ní promotion bí iṣẹ́ àwọn táwọn wà lẹ́yìn ẹ̀ wọ́n fún ọ ní promotion. Like for you to get a promotion and people after you should be getting the bí kò promotion. pawọ́ fún ọlọ́pàá dípò kò pawọ́ fún ilé ara rẹ̀. Like for you to be giving the police money instead of you getting money for your bí own. kò rówó kọjá wípé orí ọmọ rẹ̀ ń gbowó bá ti wà lọ́wọ́ rẹ̀ ìgbà yẹn náà
ọmọ rẹ̀ ó ṣàìsàn. Like for you to get money and instead of spending the money for a good thing, your children will fall nítorí sick. pé ó san ìdá mẹ́wàá ní àwọn kòkòrò ajẹnumọ̀ yìí ṣe ráàyè ṣiṣẹ́. It is because you are not paying your tithe that is why these devourers have their way. arákùnrin kan ń gbé ilé ọ̀dọ̀ mi ní Matogun nígbà kan. A man was living in my house at Masogun a time. arákùnrin ẹni tó ń bá ti lówó lọ́ba bá ti gbowó oṣù. He said anytime he collect his salary, ọlọ́run ọmọ wọn bẹ̀rẹ̀ sí ṣàìsàn ni. he said every time his child will get sick. mọ́kàn sọ yìí ká ẹ lè mọ ní o. I'm just saying this so that sátánì you ló can gbé know. wá bá. It's Satan that brought it to him. àádẹ́ máa jẹ́ ọ́náwó síbi tí ẹ̀kọ́ náwó sí. And he's going to spend money on what he's not supposed to spend money on. ọlọ́run wọ́n sì náwó yẹn tán kedere. He said I'm going to finish all the money. gbẹ̀yìn lára ọmọ yẹn tó máa yá. That is when the child will get mo ti rí healed. arákùnrin kan. I've seen the man. oníjọ́ tó ń bá pinnu àti ṣe rere. He said anytime he determined to be bóyá òun successful, dá àjọ. that he is paying tax, àjọ tó ń dá yẹn. that contribution, ó ní tó ń bá ti gbà báyìí. that anytime he collects ó it, ní bó ń ṣe ń sanwó lóhùn mọ́. that the way he's spending it he doesn't know. ó ní kó ń tó gbowó yẹn nu owó ti ní plan fún. That before he spend the money, ó ní nǹkan kan ó ṣẹlẹ̀ sáà. he said something will happen. máa náwó yẹn sí. ó ní nǹkan tí ọ̀dẹ̀ ṣe é yẹ fún ni ó ló máa ṣe sáà ni. And he must do it. kí ni tí mo sọ náà ni What am wípé I saying? ìdá mẹ́wàá tó o san Your tithe that you're not paying, kòkòrò ajẹnurun ó wà. the borrowers will come. ara ń tí ìdáseyọrí ọwọ́ rẹ̀ wọ́n máa ṣiṣẹ́ wọ́n máa fi ayé rẹ̀ bú Ọlọ́run. Some people will be, because of their life, they are going to abuse God. wọ́n máa fi ìgbé ayé rẹ̀ bú Ọlọ́run. They are going to live a lifestyle to abuse God. anyway èmi náà ti ṣerú ẹ̀rí ńgbà kan. Anyway, that has done that ohun before. tó ń ṣe yẹn mo ti máa sọ fún àwọn àbí gbogbo ẹ̀yin ọmọ ìjọ lẹ́fẹ̀ẹ́ sábà mọ̀. Everybody knows about it. mo máa ń ṣerú ẹ̀ ńgbà kan. You normally do it, mo dẹ̀ jìyà rẹ̀ tẹ́rùn. and he suffered for it. amen. Amen. jẹ́ kí n ṣàṣírí ẹ̀ fún ọ bí wọ́n bá mọ̀ tẹ́lẹ̀. Let me tell you the secret if you don't know about ní it ìgbà before. kan There was a time, nídìí iṣẹ́ tí mo yàn láàyò. the work that daddy chose, Ọlọ́run ń pèsè owó wọn bá fún mi. God provided a little money. mọ́mì àmọ́ ìyẹn ìyàwó mi àmọ́ bá mi sọ̀rọ̀ pé ẹ mọ̀ sọ̀dà mẹ́wàá. Mom will always say, pay your tithe. sẹ́rí àwọn ọkùnrin ni kíní yẹn máa ń ṣe é jù. Male are always affected with it. màá ní màá ṣẹlẹ̀ mọ́ rí. Don't worry, I'm going to pay. màá rí gbogbo ìdàmẹ́ yẹn màá rí pọ̀ màá lọ sanjọ́ kan náà. I'm going to pay everything at once. n bá ti rówó When you get money, tí n bá ti rí owó yẹn when I get the money, màá lọ san. I'm going to pay it. ẹ jọ sà Please, sir. bí mo ṣe ń ṣe fún ọdún nìyẹn. I was doing it ọdún dẹ̀ every yí year. mọ́ ọdún lára. And year was mo kọ̀ passing láti mọ́ by. san ìdá mẹ́wàá. And he decided not to pay the tithe. kíní kan wá ṣẹlẹ̀ ní ìgbà kan. Then something happened. màmá bọ̀dá ò ní jìyà ayé. Mommy and daddy are not going to ẹ̀yin wo suffer. lẹ̀ ń gbọ́ mo lẹ́ẹ̀ ní jìyà ayé. They are not going to suffer. ìṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀ tí n bá ti ń ṣiṣẹ́ lọ́wọ́. Then something happened. nígbà tó lọ́run fẹ́ gbé tiẹ̀ dé nìyẹn kò fẹ́ fìyà jẹ mí lórí ọmọ. When God wanted to start his own, tí n bá ti ń ṣiṣẹ́ lọ́wọ́ ọlọ́pàá dé. anytime he wants to work, the police will ṣé bẹ́ẹ̀ ni come. ronú mò ní sanwó fún ọlọ́run ní sọ̀dà mẹ́wàá ọ̀nà méjì lèyàn fi sọ̀dà mẹ́wàá yìí ń sọ̀dà mẹ́wàá mi fẹ́ sùn. You did not pay to God, you are going to pay it for Satan. mi ní bíìlì fún ṣọ́ọ̀bù tí mo wà. He doesn't have mo a jí náà bill. lónìí. He doesn't have a bill for the shop that he Wọ́n bá got, gẹ̀ẹ́tì mi. and they got him. wọ́n bá ti wá àwọn aṣọ̀dọ̀ mi dolé oúnjẹ. And they have turned his place to a place where wọ́n bá ti they dé eat. When they come, wọ́n ní ọya wọnú ọkọ̀. they will say, go into the bus. ǹjẹ́ jẹ́ wọn pé mo lè má lówó lọ́wọ́. He might not have àwọn the ará money. àta ní ọba mi sanwó yẹn. It is the neighbors that will pay for him. màmá kan wà tó sí ọ̀dọ̀ mi ń bẹ̀ yẹn. There was a man, a woman close to him, Mrs. Ajiboso ní ọba wọlé ń bẹ̀ yẹn. Ms. Ajiboso at Obawole. obìnrin yẹn bá mi sanwó ńjọ́ kan. That woman paid for him, bẹ́ẹ̀ ni àwọn ẹlẹgbẹ́ mi náà bá mi san owó. and his mates too paid for him. tí wọ́n bá ṣẹ́jú àlejò lèèyàn ṣe é yáwó ẹ̀yìn rẹ̀ lọ́sàn gbèsè lọ̀rọ̀ mi dàgbà náà. Then it is when you want to borrow money that you collect it in front of the visitors. tí n But bá when ti you want gba to owó collect lọ́wọ́ it, wọn when he collects the money from tí mo them fi sanwó fún àwọn aráabí tá ń gbowó lọ and use it to pay the police, pàṣán tèmi nìyẹn that is his own wọ́n dẹ̀ case, jìyà rẹ̀ títí and he suffered for nígbà tó it. dé stage kan. When it got to a stage, ọlọ́run gbà pé ìyàwó mi ti bá mi sọ̀rọ̀ mi gbọ́. God knows that his wife has spoken to him, Àsọtẹ́lẹ̀ and bá he jáde. listened. Then prophecy came out, ọlọ́run wá sọ débi wípé nítorí pé mi ìsàndà mẹ́wàá ni. and God said it was because he was not paying his ó ní kí tithe. n fẹlẹ́ ìdóhùn wò. He said you should use this to try him. bóun ọba ní yí
ibi tí mò ń sanwó sí yẹn kó òun yí padà. If he's not going to change where he's spending his money, pé ohun olúwa ni mò ń jà lólè. that is God that is robbing. pé lóòótọ́ ni mò ń gbàdúrà lóòótọ́. That truly he is praying. ṣùgbọ́n kòkòrò ajẹnirun yìí a ó ti ṣèṣe sí. But this destructive beast, how are we going to do it? ó ní kí n fi èyí dán wò. He said you should test him with this. ní ìyàwó mi abásídélé Then when they got to, ọlọ́run bá ṣe lóòótọ́. God did it truly. mo ṣe rí owó díẹ̀ nìyẹn. He got a little money. mo ṣe rówó yẹn. When he got the money, ìyàwó mi bá dó tì mí lọ́rùn. then the wife stood by him. sẹ́rí ẹ̀yin ọkùnrin tẹ́ pé ìyàwó yín ò lè bá yín sọ̀rọ̀ àánú yín ṣe mí. Men táwọn that- ìjàgbé mọ́ ìyàwó ẹ̀ ṣé ìwọ ló bá mi sẹ́ mi ni. Meant that if your wife talk to you, you are going to shout at èmi ò ṣe them. bẹ́ẹ̀ gan-an o. Daddy did not do that day. náà bá kó owó yẹn dàlẹ́ náà bá ní ayọ̀ dàmẹ́wò ilé. And said, we are going to remove the tithe from this. wọ́n ní ẹ̀jẹ̀ tí mo ti jẹ́ tí mi ti sàn tán. That the vows that he hold that he has not paid, pé gbogbo ẹ̀jẹ̀ yẹn la yọ. that he is going to remove pé iye tó everything. bá kù náà ló kù. Then any change that remains, so àti be. owó tí sì ń bẹ́ẹ̀ lẹ̀ yìí bí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí 90,000. And the money that was on ground was. ẹ bá yọ owó ewé òní tó kankan mọ́. If you remove everything, the remaining will be. wọ́n ní bá a nothing. ṣe ṣe nìyẹn. And she said that is how we are going to do owó it. tó dẹ̀ máa kù bọ́yá bíi 12,000 mi mọ̀ ó dà pé 12,000 or 14,000 ló kù. And the remaining change was 12 or 14. wọ́n bá sọ yọ owó yẹn And he paid. àmúdàmẹ́wàá kó lọ́nu ilé ọlọ́run. He took the tithes to the front of Ẹ̀jẹ̀, God. àkólọ The tithe, church náà. He took it there. ẹ wá gbọ́ mi ẹ̀yin èèyàn. Now listen, my people. orí pẹpẹ ni mo wà yìí tí n bá purọ́ kọ́lọ́run jẹ mí níyà. I'm on the altar. lẹ́yìn ìgbà yẹn After that time, mo wá ń ṣiṣẹ́ he was working. mo ń rójú owó. He was getting money. ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé Do you know that àwọn arábí tí wọ́n máa dúró lẹ́gbẹ̀ẹ́ mi tí wọ́n máa páàkì mọ́ lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n máa gbowó mi lọ. those who that used to park by my side to collect my money, lọ́jọ́ kan náà bá kọjá lọ. one day they passed. wọ́n ti ká mi mọ́ ibi tí mo dúró sí mo fẹ́ máa gbọ̀n mọ́lẹ̀. They already Yeah, got well, me. I I have was to go home standing. alone. I was already shivering. náà bá dẹ̀ kọjá lẹ́gbẹ̀ẹ́ mi náà dúró. And they passed the side, they didn't mo ní stop. báyà wọn ò rí iná bóyá ọ̀tọ̀ lẹ́ńtẹ́ ń wò. He said maybe they didn't see him. náà bá lọ́njọ́ yẹn. And they wait that day. n ò tún di ẹlẹ́ẹ̀kejì. The ó tó bí second ọ̀sẹ̀ méjì náà máa wá. They normally come every náà bá 2 tún weeks. yọ òkè báyìí náà ti yọ ibi náà ti yọ ọjọ́ yẹn náà bá yọ lókè báyìí. They came again from another wọ́n side. tẹ̀ tuntun yà kàn mọ́ la mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ni. He was even working at that time. bí wọ́n ṣe kàn mí lára kù nìyẹn. When they got to him, èmi náà wá dorí kodò mo wá ń ṣe tí mo ń ṣe yẹn. then he bowed his Síjú sókè. head to continue doing what sọmọ he pé was tí doing. máa ṣíjú lókè ẹ̀rù lè tún máa bà mí sí. The mo wá reason kájú ẹ̀ mo wá ń ṣe he sẹ́yìn was lọ. not afraid, then he was doing his work. amen. Amen. sí ìyàlẹ́nu ọlọ́run To their amazement, wọ́n mà tún kọjá. they left again. ìyẹn tún di ẹlẹ́ẹ̀kejì. That was the second. mo ní ó dà pé ìyẹn ti ń yé mi ní ẹ̀dẹ̀ mọ́ dà pé ìdá mẹ́wàá ó dà pé. Then he was Yes, having the yes, yes. understanding that it is as if it is the nígbà tó di tithe. ẹlẹ́ẹ̀kẹta. And the third time, ẹ wo iwájú ọlọ́run mọ wà yìí tí I'm n in bá the presence kúrọ́ of God. ọlọ́run fìyà jẹ mí. mi ò ní nǹkan kan láti fi ìyẹn ṣe fún yín. I don't have ìdá mẹ́wàá anything èèyàn to máa ń do. jẹ́. People normally suffer for tithes, àjàjà ẹni tọ́lọ́run bá fẹ́ràn tí máa ń bá sọ̀rọ̀. especially the one that God loves and tọ́ba wa is tó wá speaking gbé to. olórí kunkun ọlọ́run á dẹ̀ máa fìyà jẹ́. If person is adamant, God will make such person suffer. àròkọ́ ta ni. The person who thinks the enemy, kì í sọ̀tá o. it is not the enemy. òun ló fìyà jẹrẹ o. Is the one, is the person that is suffering him herself. ẹlẹ́ẹ̀kẹta tán wá wá. And the third time they came, so bí wọ́n ṣe ń bọ̀ when they were coming, níbi ẹgbẹ́ kọjá ọ̀dọ̀ mi náà bá ń sọ̀kalẹ̀ náà bá ń bá wọn yẹn náà bá ń mú wọn náà bá ń gba owó lọ́wọ́. opposite him, they were taking some people, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé wọn ò ya ọ̀dọ́ tèmi. and they didn't branch his own tithe. ẹ jọ kí ló mú ojú wọn sí kúrò lọ́dọ̀ mi. Please, what made them look away from kí him? ló mú tí wọn ò fi rántí ọ̀dọ̀ mi mọ́. Why is it that they didn't remember his place wọ́n again? mú èèyàn lẹ́gbẹ̀ẹ́ mi wọn ò dọ́dọ̀ tèmi mọ́. They were arresting people beside him, but they didn't kí get ló him mú again. eléyìí wá. What caused this? ọlọ́run ni Is God. àtijọ́ yẹn Since that mo day, gbàgbé tí ń jẹ́ ogun àwọn aráabí o. he forgot about the gbogbo battle. wọn bá ń tí ń bá ń rí mo mọ̀ fi ń jẹun tọ́ dára. The little he was getting, he was using it so to kí ni eat tí mò ń food. sọ náà ni wípé What am I saying? bí ènìyàn bá kọ̀ If one should yóò refuse san ìdá mẹ́wàá fún ọlọ́run to pay the tithes to God, ó máa san fún èṣù. person will pay it to the enemy. àkókò tó dẹ̀ yẹ kó o ṣe nǹkan rẹ o lè mọ̀ ṣe é. And the tithe person supposed to do good ibi things. tí wọ́n parí ọ̀rọ̀ ìsílẹ̀ person nìyẹn o. supposed to do. That is how I'm going to end it. ẹ já lọ sínú ìwé Ágáì. Let's go into the book of Haggai. ẹ já lọ sínú ìwé Ágáì. nínú ìwé Ágáì sorry orí kìíní Chapter 1, ẹwẹ ẹsẹ̀ kejì. verse 2. bẹ́ẹ̀ ni
bẹ́ẹ̀ni yes àkókò wa nìyí fún yín láti máa gbé inú ilé yín ṣùgbọ́n ilé tẹ̀ ń gbé yìí ó síbẹ̀ àkókò tó yẹ ká ẹ gbé inú ilé dípò ká ẹ gbé inú ilé yẹn inú ilé yẹn wà ní ahoro. That house lie in waste. ẹ̀wọ̀n tọ́lọ́run sọ fún àwọn ènìyàn tí ó jẹ́ òpè. Look at what God is telling people that it is àkókò on. tó yẹ ká ẹ gbé inú ilé ara yín. At the time you're supposed to live in your own bẹ́ẹ̀ sọ house. fún ọ wípé The Bible told them, ṣùgbọ́n ilé yín wà ní ahoro. but your house lie in kí ló fà waste. á? What caused this? torí wọ́n kọ̀ Because they torí refused. pé wọ́n kọ̀ Because they láti refused san ìdámẹ́wàá fọlọ́ to pay their tithes to God. láti ṣe ntọ́tọ́ àti ntọ́ yẹ. To do the right thing. mo gbàládùá I pray ò ní sọ ohun tó dára nù. you are not going to miss the good mo lò things. ní sọ ohun tó dára nù. You are not going to miss nígbà good tó yẹ things. kó o gbé inú ilé ara rẹ When you're supposed to live in your own house, sátani ò ní jù ọ sínú ìgbèkùn. Satan will not put you in ohun bondage. tó Olúwa ti pinnu And what God has fún done ayé rẹ for your láti life jẹ́ kó o ṣàṣeyọrí to make you successful, ọ̀run yóò mú wá sí ìmúṣẹ. God will bring it to o fulfillment. wà ní pàdánù tó dára. I am not going to lose good so things. kí ni tí mo sọ láàárọ̀ yìí náà ni What wípé am I saying this tó o bá morning? fẹ́ ṣe nǹkan wọ̀nyí If you want to do this tó o thing, fẹ́ jẹ́ aláṣeyọrí if ènìyàn you want to become successful, ẹnìkan ló nílò then you need òun someone. náà ni Jésù. Is Jesus. tí o bá sínú rẹ If he's not in you, àtúntò òfin Ọlọ́run mọ́ to keep the rules of ó máa God, ní agbára díẹ̀ it will be a bit àti kí difficult. Jésù wà nínú ayé rẹ. Unless Jesus is in your life. Jésù nínú mi Jesus in me, ìrètí ògo. the hope of glory. bí Jésù bá wà nínú rẹ If Jesus is in ó you, jẹ́ ìrètí ògo fáyé rẹ. it's going to be the hope of ẹni glory tí for your Jésù life. bá ń gbénú rẹ̀ Anyone that Jesus ó speaks nìkan in, ló lè pa òfin Ọlọ́run mọ́. is the only one that can keep the commandments ìyẹn of nínú ẹ̀ God. kí àṣeyọrí ó tó wá That means before o success can nílò àwọn come, ìgbésẹ̀ kan láti gbé. then you need to take some steps. mo gbàdúrà fún ọ I pray for you. àṣeyọrí rẹ Your success o ò ní fi dọ̀la mọ́ ọ lọ́wọ́. will not touch ẹ ṣe for àmì you. dáadáa Amen. mo ní wọn ò ní fi dọ̀la mọ́ ọ You're lọ́wọ́. not going to move it to the next àkókò day. tó yẹ kó o gbé inú ilé ọlá The day you're supposed to live in a o ò wealthy ní bá wọn house, gbé inú ilé àlàpà you are not going to live in a o ò ní cloud. gbé inú ilé àlàpà. You are not going to ẹ live ṣe in a àmì cloud. dáadáa. Say a good amen. gbogbo ìgbà tọ́lọ́run ti pinnu fún ayé rẹ Every time that God has determined láti for your wà life nínú ilé Ọlọ́run to be in the house of o ò ní God, bá wọn wà nínú ilé èṣù. you will not be in the house of ohun tí Satan. Ọlọ́run pinnu fún ọ rèé This is what God has láti di determined for aláṣeyọrí you ènìyàn. to become a successful Mo gbàdúrà person. fún ọ. I pray for you títí di ọ̀sẹ̀ tó ń bọ̀. till next week. Remain blessed. ẹ dìde dúró. Stand up on your feet. Let's stand up. Ẹ ká dìde dúró. dìde dúró dìde dúró dìde dúró láì fa kókó jòkó. Stand up on Bẹ́ẹ̀ your sì máa feet sọ without fọ́lọ́run. wasting time. Olúwa Tell fẹ́ kí God, aláṣeyọrí. Lord, I want to become má jẹ́ kí successful. Sátánì ọdọ̀ ọ̀nà mi rú. Don't allow gbogbo Satan to Sátánì deceive ti me. dúró dè mí sí. Where Satan has been gbogbo ọ̀rẹ́ waiting gba for agbára me. lọ́wọ́ rẹ̀. Lord, collect the power irinṣẹ́ from tí me. Sátánì gbé dúró dè mí. The tools that Satan ó lè has mú kí made wọ́n for di me, aláṣeyọrí. so that I will not become successful. Olúwa dáná sùn. Oh Lord, consume me. agbára rẹ̀ lórí mi. Lord, the spirit Ọlọ́run sọ of di me. òfo. Lord, turn it ó to yẹ kó grace. sókè sọ́dọ̀ àdúrà. Turn it to prayer. ẹ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀. mi ò gbóhùn àwọn èèyàn ṣé ẹ tiẹ̀ ní ẹ̀tọ́ láti gbà wíṣẹ́ àdó Now hear àdárí the voice of. àdó àdárí jẹ́ ẹ̀ṣẹ̀ kọ́lá ní ẹgbà. I'm not telling you to pray for forgiveness of sin. Olúwa má jẹ́ pàdánù orí ọ̀fẹ́ tó fi lẹ̀. Olúwa jẹ́ ń jẹ́ aláṣẹ orí láyé má jẹ́ ń jẹ́ aláṣẹ ti ènìyàn. àwọn kan wà aláṣẹ tì ní wọn wọn ilé ìṣàṣeyọrí láyé. Olúwa jẹ́ mi ọjà aláṣeyọrí ènìyàn láyé. ẹ gbàdúrà. agbára tí wọ́n fi dúró nù rẹ The power to stand in tí you, ó fi máa jẹ́ Ọlọ́run mi. that you become my God. Ọlọ́run fi sínú ayé mi. Lord, put it in my life. ju bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ rẹ láàárọ̀ yìí. And the àbí blood lọ́sàn of yìí, the word today, ní ọ̀sán yìí this afternoon. Olúwa Oh Lord, oore ọ̀fẹ́ àti ṣe the grace to do okun it. àti ṣe Lord, the ọgbọ́n strength to àti do ṣe it. The wisdom to do it. làákàyè láti ṣe The understanding to do Olúwa it. yọ̀ǹda rẹ̀ fún mi. Lord, release unto me. ẹ gbàdúrà kò sí àkókò mọ́ Ọlọ́run dẹ̀ gbọ́ bó ṣe ń sọ ọ́ tí
tí wọ́n bá ti pinnu tó ṣetán láti jẹ́ aláṣeyọrí. If you are determined to become successful, ìwọ máa sọ fọlọ́run pé olúwa you tell God that, mo ṣetán oh Lord, láti ṣe ń tó ní kí n ṣe yìí. I'm ready to do what you orí want ọ̀fẹ́ to do. àtìpámọ́ The grace to olúwa complete. ìyọ̀ǹda rẹ̀ fún mi. Lord, release unto ọlọ́run me. dẹ̀ ń sọ fún mi wípé And God is telling ìyà me tó ń that jẹ nìkan láàrin wa ń bí. someone is suffering òun náà here ni wípé because ọkàn láti san ìdámẹ́wàá ní pípé fóun. the person refused to pay the ìyà tó ń jẹ nìyẹn o That is the kì reason í sọ́kùn ìran rẹ mọ́ o. It is not the person. okun ara rẹ ló ń dọ̀ láàmú. It is your own battle. ọlọ́run ń ṣe é fún ọ. And God has done it for ṣùgbọ́n you. ọkàn láti má san ìdámẹ́wàá. But you refuse to pay your ìyá rẹ̀ tithe. dẹ̀ wà fún ó ti nà nípa sàn. And the suffering is there for the ọlọ́run person. nà nípa sàn. God is Àti flogging kó o the ṣàtúnṣe. person until you Sọ make fún Ọlọ́run pé amendment. Olúwa, Tell God that, mo ṣetán oh láti Lord, ṣàtúnṣe látòní lọ. I'm ready to make amendment Olúwa ràn mí today. lọ́wọ́. Lord help me. olúwa ràn mí lọ́wọ́. Lord help me. ọlọ́run ràn mí lọ́wọ́. Oh Lord help me. ní orúkọ Jésù Kristi olúwa wa. Amen. ọlọ́run ti bẹ ní ọ̀run tí agbára rẹ̀ ká ohun gbogbo. a ti bọ́ ọ sọ̀rọ̀ nípa ènìyàn tó fẹ́ jẹ́ aláṣeyọrí ènìyàn láyé. à ń gbàdúrà pé olúwa ẹnì kọ̀ọ̀kan wa ju bí a ti gbọ́ lọ ọ̀run kó tún ayé wa dá. Amen. agbára tí mú kí àṣeyọrí ọ wá tí ènìyàn ó fi gbégbé sí àtúnṣe ó yá kó wọnú ayé wa lọ. Amen. ẹ̀mí ọlọ́run ti darí ènìyàn fún ìgbésẹ̀ àtúnṣe tọ́tọ́ àti èyí tó yẹ lórúkọ Jésù kó wọnú ìpín mi àtẹ̀yìn. Amen. láti òní lọ mo gbàdúrà Sátánì kò ní jẹ ọ́ níyà mọ́. Amen. mo ti pinnu láti yí padà lórúkọ Jésù Sátánì kò ní nà ọ́ ní pàṣán mọ́. Amen. ọwọ́ pàṣán òkùnkùn lára rẹ lórúkọ Jésù mo ti pinnu láti yí padà ọ̀run kó dáwọ́ rẹ̀ dúró. Amen. oore ọ̀fẹ́ àánú àti ojú rere ó yá kó bá ayé rẹ dọ́gba. Amen. lẹ́yìn orí ọ̀rọ̀ tá a lò fún yìí mò ń gbàdúrà ayé rẹ yóò lọ sí ìpele tó kàn. Amen. ìpín rẹ yóò lọ sí ìpele tó kàn. Amen. ayé rẹ wà ní rí bákan náà. Amen. tó gbogbo tó kù ọlọ́run gba ìṣàkóso. Amen. a ó yin ọlọ́run. Amen. bẹ́ẹ̀ lolúwa wí. Amen. ó ti rí bẹ́ẹ̀. Amen. Jésù olúwa wa. Amen. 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 In Jesus' name. Fire. kí hallelujah ńlá. Shout a big hallelujah. Amen. Amen. àkókò tọkàn ntọ́kàn ní ìsinmi àwọn ọmọ oṣù kẹta ẹ jẹ́ àwọn envelope brown envelope tó wà lọ́wọ́ alẹ́ brown envelope that is your hand. Let's drop our brown Please drop envelope. it down. Glory, glory, hallelujah. Glory, glory, praise the Lord. Glory, glory, hallelujah. Glory, glory, praise the Lord. Glory, glory, hallelujah. Glory, glory, praise the Lord. Glory, glory, hallelujah. àwọn ọmọ oṣù kẹta ẹ jẹ́ abọ́ síwájú. People born in the month of March. ọmọ oṣù kẹta March celebrants. àwọn ọmọ march March celebrants. ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o ọlọ́pẹ́ abiyamọ kú ọ̀rọ̀ ọmọ ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o abiyamọ kú ọ̀rọ̀ ọmọ ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ Jésù ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ Jésù ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o.
jó dáadáa. Joy, joy, celebration. Oh, joy, joy, celebration. Oh, joy, joy, celebration. Oh, joy, joy, celebration. Oh, joy, joy, celebration. When you see me dance, I dance like a winner man. When you see me dance, I dance like a winner man. When you see me dance, èmi àjọ bí ẹni tó mọ̀re o. When you see me dance, ìmọ̀ àjọ bí ẹni tó mọ̀ pé wá o. Ìjó ni májẹ̀mú mi, ẹ ṣáà jẹ́ ìjó. ẹ̀yin èèyàn rẹ̀. Ìjó ni májẹ̀mú mi o. Ẹ ṣáà jẹ́ ìjó. Ẹ ṣáà jẹ́ ìjó. Ògo, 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 ògo fún Jésù ọba aláṣepé. ọba aláṣẹ. ẹ kúnlẹ̀. ẹ bọ ọpẹ́ yín fún ọdún mìíràn tẹ́ ẹ lé. ó gbàdúrà kó ṣe ìtẹ́wọ́gbà. Amen. ẹnì kọ̀ọ̀kan yín bí ọlọ́run ti fi kún ọjọ́ orí yín tí ẹ tún mú àkàbà mìíràn àkàbà tẹ́ mú yẹn kò ní sẹ́mọ yín lẹ́sẹ̀. Amen. mo ní àkàbà yẹn kò ní sẹ́mọ yín lẹ́sẹ̀. Amen. agbára ọlọ́run alààyè tẹ́ fi rìnrìn àjò yẹn ìyẹn fún ọjọ́ orí yín tí òfin ní sẹ́mọ yín lẹ́sẹ̀ ọ̀run kó yọ̀ǹda rẹ̀ fún yín. Amen. ọpẹ́ tẹ́ mú alọ́dún yìí tọdún tó ń bọ̀ ó máa jù báyìí lọ. Amen. gbogbo aládùúrà ẹnì kọ̀ọ̀kan yín ẹ ò ní dòkú. Amen. oore ọ̀fẹ́ Kristi kó dì í mú dópin. Amen. bí ẹ ti dúpẹ́ níwájú ọlọ́run lọ́dún yìí lọ́dún tó ń bọ̀ ẹ ò ní dín ní àwátì. Amen. bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe. Amen. ó ti rí bẹ́ẹ̀. Amen. Jésù Olúwa wa. Amen. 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 In Jesus' name, fire. ó yẹ kó ayẹ ẹ̀kọ́ ni máa ní. Àwa máa dúpẹ́ orí àná, orí òní, orí ọ̀la. Àwa máa dúpẹ́ orí àná, orí òní. Amen. yóò dára fún yín. Amen. ẹ máa kọrin sí i gbogbo ènìyàn pátá Everybody. gbogbo ẹni tọ́lọ́run mú rí oṣù tuntun tí í ṣe oṣù People that God kẹrin. make to see the new month. ọrẹ fún ìdúpẹ́ ìparí kí ni o. The new month Oṣù. Thanksgiving. ọrẹ fún ìdúpẹ́ ìparí oṣù. The end of the month Thanksgiving. gbogbo ènìyàn kó mú kódìdó mú ọrẹ rẹ jáde. Bring out your offering. ọwọ́ a máa jó a máa mú bọ̀. As you are bringing your offering, you thanks. a máa padà sáàyè wa. Then we'll go back to our seat. ẹ jọ ẹ̀yin tẹ́ ń pariwo lọ́wọ́ ẹ̀yìn ẹ bá ń stop ẹ̀ yóò dára fún yín. Amen. ó yá fáyà látọ̀dọ̀ àwọn ọkùnrin wọn a máa jó padà sáàyè wọn. tó o bá ti pọ̀ kó jó kó o rí kó o jó dáadáa jó dáadáa o.
wọn ò ní jó. Some people say they will not dance. Bàbá àti màmá. Mommy and daddy. Atẹ́gùn tí ń fẹ́ sí ọyẹ àwọn kan fowó rà lọ́wọ́. Ẹ jẹ́ kúnlẹ̀ ká gbàdúrà. Orúkọ Jésù. Amen. Ọlọ́run ayérayé. Ọba gíga ibi ìsádi tiwa. Ẹni tí ń pa wá mọ́ lójoojúmọ́. Lọ́sọ̀ọ̀sẹ̀ lóṣooṣù lọ́dọọdún. Bàbá ó yá gba ọpẹ́ wa. Amen. A mú ọpẹ́ oṣù kẹta wá. Ọlọ́run Ísírẹ́lì ó yá gba ẹ̀yìn wa. Amen. Ẹ bọ ọpẹ́ wa rè Olúwa gbà ó yá jẹ́ lórúkọ Jésù. Amen. Bàbá jẹ́ kó ṣètẹ́wọ́gbà. Amen. A tún ti wo oṣù kẹrin nígbà bá dóṣù karùn-ún Olúwa jẹ́ á rí ọpẹ́ dá. Amen. Àtọmọ oṣù kẹta tí wọ́n dúpẹ́ lóṣù kẹrin àtàwa yòókù lórúkọ Jésù ibi ò ní tọ́ wa lóṣù. Amen. Mo ní àní ríbi lóṣù. Amen. Ìdààmú ò ní jẹ́ tiwa. Amen. Ẹ̀yin bàbá ó jáde kò wọlé kò ní jẹ́ pé yín o. Amen. Bàtà tó wọ̀ lórí aṣọ rẹ̀ ìbò ní kò ní jẹ́ pé yín. Amen. Àwọn màmá ó wọlé kò jáde kò ní jẹ́ tiwa. Amen. Mo ní kò ní jẹ́ tiwa. Amen. Gbogbo àwọn ọ̀dọ́ pátá nílé ìwé wo ò ní rùkú wọn wálé lóṣù. Amen. Ìbànújẹ́ ò ní jẹ́ tiwọn. Amen. Gbogbo àwọn ọmọlé ẹlẹ́kọ̀ọ́ àkọ́bẹ̀rẹ̀ lórúkọ Jésù ò ní ṣàìsàn. Amen. Àìsàn yíyí kò ní wọlé bá wọn. Amen. Àìsàn ṣèwéṣe kò ní wọlé bá wọn. Amen. Mo wá gbàdúrà ó ní búburú gbogbo ọjọ́ àdúrà la fi ràgbà padà. Oṣù kẹrin Ọlọ́run ànáìtì ó yà ra padà ní rere. Amen. Mo ní o ra padà ní rere. Amen. Fún bàbá fún màmá fún ẹ̀gbọ́n àtàbúrò Olúwa ra padà ní rere fún wa. Amen. Nínú oṣù àní ṣàìsàn. Amen. Ànírógun àsúréká. Amen. Ànírógun àsúrépè. Amen. Lórúkọ Jésù bàbá àti màmá tó rá mi sí ebi ò ní pa wá lóṣù. Amen. Àní wọ́wọ́ tì lóṣù. Amen. Àní wọ́n jẹ tì lóṣù. Amen. Orí burúkú ò ní jẹ́ pé wá. Amen. Ogun ẹ lọ súré pè wọ́n wá ní mísà kò ní bà lẹ́nì kankan. Amen. Orí burúkú ò ní jẹ́ tiwọn lóṣù. Amen. A máa rí jẹ. Amen. A máa rí mu. Amen. A máa rí ná. Amen. A máa rí lò. Amen. Ẹgbẹ́ ọ̀rọ̀ náà gbogbo tọkàn rẹ fẹ́ lóṣù ìtọ́kàn mi Ọlọ́run máa ṣe fún wa. Amen. Ojú ò ní tì wá. Amen. Bàbá tó ọba tó fa bíbọ̀ rẹ sẹ́yìn di oṣù karùn-ún lórúkọ Jésù. Ọpẹ́ wọn yóò ju èyí lọ. Amen. Ògo ni forúkọ rẹ. Hallelujah. Jésù Olúwa wa. Amen. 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 In Jesus' name, fire. Ó yá ká hallelujah dìde. Hallelujah. Hallelujah. Amen. Amen. Ẹjọ́ sẹ́ ẹjọ́ máa kí wọ́n tó sórí ọ̀fẹ́. Before we share the grace, Ẹ má jẹ́ àgbàgbé pé on 19. we should not forget on the 19th. On 19. On the 19th of April. Ọjọ́ yẹn bọ́ sí Good Friday. That day is Good Friday. Àbí àwọn ọmọ wa tó bá ti di ìrọ̀lẹ́ ní kí wọ́n tó kó wọn wá. When it is the evening of that day, please let's bring our children. Ìwọ́n tó bá dẹ̀ sọ kọ́lọ́ sọ̀rọ̀. If you say it is not God that is talking, Ṣùgbọ́n mo wá bí àfún kankan. I use this medium to tell you. Àtọ̀rọ̀ nǹkan mi ò rọ́mọ àná ẹ̀ tì kankan yọjú. Hallelujah. Hallelujah. Àwọn ọmọ yẹn. Those children, Ẹlòmíì wọ́n á dà àwọn ọmọ yẹn lẹ́nu. they will just leave Wọn ò the ní children. wẹ̀yìn wọn mọ́. They will not look after Rántí them. pé tó o bá dálẹ̀ àwọn kan ló ń ṣe tí wọ́n ń jẹ. If you bring them, some people will take care of them. Ohun tó burú ni wípé ká má rí ọmọ ní headquarter branch kan òbí tó máa fáwọn ọmọ yẹn ní ìkọ̀kan. It is very bad not to see anybody from the Ara headquarters àwọn to give tọkùn their nìkan ló children sì wá something. gbáko ráìsì fún wọn. It is Ìlàjì people àpò from ráìsì fún Matokun that wọn. have brought a bag of Lórúkọ rice. Jésù yóò dára fún wa. Amen. Kì í ṣe àwọn tí wọ́n bá wá ń bá wa bí lọ́yẹ̀ kí wọ́n bọ̀ ọmọ wa. It is not the people that came to meet us here are not supposed to feed our children. Ẹni tó dẹ̀ ṣe tó bá